ni oye tayo lori odaleto iroyin ere daraya adaba na npe bise 88.9 fm akura ilu laramokinla wa e je ko ye won pe paso play nbe e mo ibi gangan ni paso wa ibi gangan lo pa te lu si ohun ye gege ni ye o ya won to ye e je nbere pade papapa e n to je minister fun idagba sokere daraya lo ile de wa nigeria john enoh o ti wa bo si gbangba wa le abai to di ba meji ko eleyi ti ogbo ntari ja beze ku bi ojo nigba kan ri bash ali o fesun kankan nipa ribiribi nipa riba afora ni afora owo minister fun idagbasokere ti wa so gbangba wale bayo o la ti eni ka daketele ni o ti wa clear ara re pe ko si nkankan to jo o ko si nkankan to jo koda o ti wa je kayo o ti je ko yi wa pe lowo ta wa yi awon egbimo bash ali won lejo je o tori ba meje ko esun ti won fi kan yi esun ba ni lo ko je gba ni o gege bi minister fun idagbasokere idaraya john enoh gege bo se je ka mo o le mi na farabalẹ je keyin ti wa mo o